Ah,
Ajua.
Yes.
Amen.
asokun ti mo jogun le baba de ya ti ogo ayemo mi lowo ti o je ki ogo ayemo mi lo ogogo bo lori mi ato ma da ko dana su adua ogo de ba parish to lagba ti be lo lo ko meje adua
Hallelujah.
Yok.
ogo ta ye ko nu ayan ma mi ah lo ni mo pa lase ni ogo ogo se ti o se ti o fi gba pada o ya ko dawo le ko gba pada adua ogo de ayo ko ayo ko lo ayan ma mi oluwa se ti o se le o se pa adu mi pa omo o se mi se mi o ni o se le mo igba o se le o se le e o di fe le o le pa igba
Abogoda. Go.
gele o ja ke ja mo ri ni o obo bi ati en to sa to wa lebe ke de mo ato ere en be teta oyan bo oyan bo gbo gbo ayan mo so yan bo yan bo yan bo yan bo e me mo yan Hallelujah. Grandma Bobby. Oh, my God. What does he do? I'd rather go back to my daughter. Bobby. Bobby. Yeah, Bobby. Oko ayawo e so kale mo baba o e wa ti pepo e ni ba lo ya ajo o fufu pe bo bi o fufu abi o fufu kale ni o fufu pe Mama, Hallelujah. Hallelujah.
Pas chez moi, I don't know. Gracias.
Thank you.
Agogo gba le lo ko ba nda bo mo se bo so nu. Adua. Hallelujah.
e to ti bayi ku atiko mo le gbe ogo aye mo mi o ni daddy a ti daddy o ya paya pere pere ku gbe mo jale adura Yawo re nko. O tun jo yo tun ko ba ko. Yawo re nko. Yawo de. Yaya ti mo bi dare. O mi ma. Ba bi. Jo ka sha di di ka di da. Jenet Emmanuel. Jo ka sha. De bura da. Ya. Adura!
Thank you.
Adwa.
lórúkọ Jésù. Ọmọ tàbí àyẹ̀mọ́ rẹ̀ ọgbà lónìí. Àmì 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 lórúkọ Jésù. Àyẹ̀mọ́ rẹ̀ ọgbà lónìí. Àmì àmì àmì. Ẹ dáadáa ní ìbàdàn. Ẹ kúlẹ̀ ìjà ìbàdàn ìbàdàn. Àyẹ̀mọ́ rẹ̀. Ọjàpá wí tẹ̀lé, àyẹ̀mọ́ mi. Àyẹ̀mọ́ mi. Ọgbà àánú lónìí. Ọgbà àánú lónìí. Ọgbòjúre lónìí. Ọgbòjúre lónìí. Ọgbà ẹ̀bùkún lónìí. Ọgbà ẹ̀bùkún lónìí. Ọgbà ọlá lónìí. Ọgbà ọlá lónìí. Ọgbà àṣẹ lónìí. Ọgbà àṣẹ lónìí. Ọgbà èso tiẹ̀ mi lónìí. Ọgbà èso tiẹ̀ mi lónìí. Àìgbọràn. Àìgbọràn. Inú àyẹ̀mọ́ mi. Inú àyẹ̀mọ́ mi. Jáde lọ. Jáde lọ. Ìbínú. Ìbínú. Inú àyẹ̀mọ́ mi. Inú àyẹ̀mọ́ mi. Jáde lọ. Jáde lọ. Sùúrù. Sùúrù. Ìfamọ́ra. Ìfamọ́ra. Àmójúkò. Àmójúkò. Inú àyẹ̀mọ́ mi. Àyẹ̀mọ́ mi o. Ẹ̀mí ayò lẹ́ẹ̀mejì. Ẹ̀mí ayò lẹ́ẹ̀mejì. Ó wà ní àyẹ̀mọ́ mi. Jáde lọ. Jáde lọ. Ẹ̀mí ẹ̀bọ́ra. Ẹ̀mí ẹ̀bọ́ra. Ẹ̀mí àlùjẹ̀nu. Ẹ̀mí àlùjẹ̀nu. Ìwín. Ìwín. Ọ̀rọ̀. Ọ̀rọ̀. Oṣó. Oṣó. Àjẹ́. Àjẹ́. Èmèrè. Èmèrè. Ẹ̀bọ̀lógún. Ẹ̀bọ̀lógún. Àyẹ̀mọ́ mi. Àyẹ̀mọ́ mi. Tọ́mọ́ mi. Tọ́mọ́ mi. Tọ́kọ́ mi. Tọ́kọ́ mi. Ọkọ́ ọmọ. Ayọ̀ ọmọ. Aya tèmi. Ọkọ tèmi. Ìrìnàjò mi. Àyẹ̀mọ́ ṣẹ́ mi. Ṣé ọkọ mi. Ṣé ìyàwó mi. Ẹkọ àwọn ọmọ mi. Ìrìnàjò ọmọ mi. Lónìí. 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 Bá ìtúsílẹ̀. Wà gbàdúrà yìí. Olúwàṣúyè fún àyẹ̀mọ́ mi lónìí. Àdúrà. Àdúrà. Yanu, pass it in the night.
Hallelujah. Amen. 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 Mama ya rebo. Ayi Oluwa logo. Ida me wa akuko. Mama bo na pelu. Jesus Oluwa. Amen. Oluko Jesus. Amen. Eh, Sami. Amen. Amen. Oluko Jesus. Amen. Hallelujah.
Jesus, I love you.